Arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi. Our listeners, Mo fẹ́ kó tẹ́tí. I want you to listen to this. A fẹ́ mú ìgbìyànjú wa yìí wá. I want to exhort you láti inú ọ̀rọ̀ Ọlọ́run. from the book of the Word of A God. fẹ́ sọ nípa àwọn àmì tó ń fi hàn wá pé ìgbẹ̀yìn ayé ti dé. I'd like to continue talking about the signs that shows us the end of the world is here. Ní ìwàásù wa tó ti kọjá a ti sọ In nípa our àwọn àmì previous kan. sermon, we have revealed some of the A signs. sọ nígbà yẹn a sọ àwọn àmì tó sọ nípa àwọn ẹ̀mí tó wà lórí ayé nísìnyí. We talked about the sign that all the evil spirits upon the face of the A earth sọ pé today. ìgbẹ̀yìn ayé ti dé. We said that the end of the A world sọ is pé here. ìkórè ayé ti dé. We said that the harvest of the earth is A sọ pé here. Olúwa sọ pé ní ìgbà tí ìgbẹ̀yìn yìí fẹ́ Because God has said that at this end of time, pé òun yóò mì ọ̀run pẹ̀lú pàpà. He said He shall shake the heavens Ó ní ìgbà also. ayé Nóà yẹn o. Because in the days of Ọlọ́run sọ Noah, pé òun mì ayé. God shook the heavens. Oníṣùgbọ́n ní èyí tó ń bọ̀ yìí o. He said, but in the end that is to Òun come, kì yóò mì ayé nìkan o. He shall not shake the earth Pé òun á mì alone. ọ̀run pẹ̀lú. He shall shake the heavens also. Ìyẹn ni pé àwọn ẹ̀mí èṣù wọn Ọlọ́run yóò dojú wọn bolẹ̀. Which means God shall overcome and conquer the evil spirit. Gbogbo àwọn agbára ẹ̀mí òkùnkùn tó ń ṣàkóso ayé yìí láti inú afẹ́fẹ́ Olúwa yóò bí wọn lílẹ̀. And the evil spirits that administer the world and the heavens shall be cast Gbogbo àwọn down. ẹ̀mí èṣù tó ń dá ẹgbẹ́ ògùn gbogbo sílẹ̀ wọ̀nyẹn gbogbo wọn Olúwa yóò bí lílẹ̀. The evil spirits that are causing occultic occurrences shall be destroyed. Ìgbà yẹn ayé náà ti dé yìí. And this is the end of the world. Ìjà ìgbẹ̀yìn ayé náà yóò ṣẹlẹ̀ nínú afẹ́fẹ́ ní ẹ̀mí. And now this last great war shall happen in the heavens. Ìyẹn ní àwọn àmì tá a ti bẹ̀rẹ̀ sí ní rí. And these are the signs that we begin to Tá a fi see. bẹ̀rẹ̀ sí ní rí ṣé pé gbogbo ìwà ìbúburú gbogbo ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ lórí ayé. It's the explanation for the revival of wickedness Ìyẹn upon la the fi ń face rí of the sí earth. ẹgbẹ́ òkùnkùn bẹ̀rẹ̀ sí ní That's gbòòrò. why we begin to see a secret cause, Ìyẹn ló fi ń mú ká mushroom. máa rí gbogbo àwọn gbọ́mọgbọ́mọ àti gbébọgbébọn. That's why we see armed robbers and kidnappers returning Ìyẹn again. la fi ń tí ẹ̀ṣẹ̀ púpọ̀ pọ̀ jẹ́ púpọ̀ lórí ayé And ìṣẹ́. that is why we see that sin is so much upon the face Nítorí of pé the earth. kí ẹ̀ṣẹ̀ ayé kí ó lè kún ẹ̀kúnrẹ́rẹ́. It is so that the cup of their iniquity shall be filled Kí Ọlọ́run up, kí ó lè payé yìí rẹ́. so that God might be able to Nítorí pé destroy the Ọlọ́run ti world. sọ pé ìgbẹ̀yìn ti dé sẹ́. For God has said that Ọlọ́run ti- the end of the world is Ọlọ́run here. ti pinnu pé ayé yìí ni òun yóò gbélé àwọn olóòlù lọ́wọ́. For God says that He shall give this world unto the righteous. Lọ ka ìwé ìfihàn orí kẹtàlá. Go and read this in the book of Revelation chapter Ìwọ 13. yóò rí ohun tí yóò tún ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn ayé ìṣẹ́. And you will see that which will happen at the end of the world, Èyí tí Bíbélì ti sọ fún wa pé of which the Bible has told ní us ìparíparí rẹ̀ that at the end ẹnìkan yóò gbé ara rẹ̀ ga. there shall be one that shall rise Tí yóò sọ pé òun gan ni Ọlọ́run. and exalt himself as God. Yóò máa ní gbogbo èèyàn máa wólẹ̀ fún òun. And we ask that all should worship and bow down for him. Ṣùgbọ́n ènìyàn ni. But he's just a man. Ẹ̀mí èṣù ló ń gbénú rẹ̀. It is an evil spirit that Ìwọ náà mọ̀ has pé nígbà possessed tí him. ayé bá ti wá burú tó bẹ́ẹ̀ gẹ́. Know that when the world has gotten so evil, Ọlọ́run ṣetán láti payé rẹ̀ nìyẹn. God is ready to destroy the world. Ṣùgbọ́n àwọn àmì wọ̀nyí ni a ti bẹ̀rẹ̀ sí ní rí pé ó ti ń bẹ̀rẹ̀ sí fẹ́ These ṣẹlẹ̀ o. are the signs that we have begun to see now. Ṣùgbọ́n àmì ti ẹ̀mí nìyẹn. But these are spiritual signs. A tún ti bẹ̀rẹ̀ sí ní rí àmì ọtí Jésù sọ pé ká máa wò. There are also signs that Jesus said we should begin to watch, Tí à ń kà nínú ìwé ìròyìn. which we see in the Tí à ń rí newspaper, níbi gbogbo. in the magazine, Ìtí àwọn ọ̀rọ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ gan tún rí. which even scientists are also discovering. Eléyìí ni Jésù sọ pé àmì yóò wà nínú ọ̀run. This is what Jesus has said there shall be signs in the heavens, Pé àmì yóò wà nínú oòrùn àti nínú òṣùpá. in the sun and in the moon. Pé Olúwa yóò fi gbogbo àwọn àmì wọ̀nyí yóò gbà á láyè láti máa ṣe lórí ayé. And God says He will give us signs to see this on the earth. À ń ka àwọn nǹkan mìíràn nínú ìwé ìròyìn gbogbo. This we have begun to read about in the newspaper. Eléyìí ni àwọn àmì tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ kó lè mọ̀ pé ìgbà yẹn ti dé o. These are the signs that we want to begin to tell you about so that you might know that the end of the world Ìwọ náà is lè here. ti mọ̀ pé àwọn ará Amẹ́ríkà wọ́n ti lọ sínú òṣùpá wọ́n ti dé. You might have known that America has gone to the moon and Wọ́n ti came ní back. àwọn ọkọ̀ tí wọ́n lè fi gbéra wọn dé inú òṣùpá wọ́n sì ti lọ wọ́n ti bọ̀. They have all of these automobiles and machines to take them to the moon and Ìyẹn náà ó come yẹ kó back. ti mọ̀ pé wọ́n ní àwọn táwọn pè ní astronaut tó ti rìn lórí òṣùpá pàápàá náà ti bọ̀. They have astronauts that have visited the moon and came back to the earth.
ìyẹn ò wá tó fún ẹ pé àmì kan nìyẹn pé ìgbà yẹn ti dé ni. You need to recognize that that's a sign that Jesus prophesied. ṣùgbọ́n mo tó wá fẹ́ sọ àwọn nǹkan míì pàápàá tí Ọlọ́run tó fi hàn But wá. there are other signs that God has showed unto tí ó us ti ń ṣe lórí ayé yìí o. that is happening upon the face of tí the ó sì earth. ń ya àwọn ọlọ́mọ ìjìnlẹ̀ lẹ́nu. That is even perplexing signs. nǹkan kan wà tí àwọn ọlọ́mọ ìjìnlẹ̀ ń sọ pé wọ́n ń pè ní. One of them is wọ́n ní àwọn wọ́n rí nǹkan náà tó ń fò nínú afẹ́fẹ́ tí wọ́n sì mọ ibi tó ti wá. is what they call flying saucers or unidentified flying objects in heaven. àwọn aeroplane àwọn pilot aeroplane wọ́n rí nǹkan wọ̀nyí nínú afẹ́fẹ́. Pilots begin to see these flying objects in the heavens. sọ ẹnìkan wà tó yẹ pé ó ń mú aeroplane rẹ̀ lọ báyìí lórí nǹkan ló ń lò ń bọ̀. There was a particular pilot that was flying his airplane and he saw one of these flying ó ní nǹkan saucers náà pursuing ó him. dàbí ọkọ̀. He described this as a ọkọ̀ vehicle náà dàbí iná. that is full of light, ó sì ń lé òun bọ̀. and he was pursuing his airplane. àwọn aeroplane wọ̀nyí àwọn sójà dẹ̀ ni wọ́n o. These are military pilots. tó sì bẹ̀rù gidi tó fò tó bẹ̀rẹ̀ sí ní gbọ́kọ̀ ìsá. And he was afraid and was running away lójú ọgán from ní nǹkan náà sì flying saucer. ó sì di pé kó di àìrí. and instantly the flying saucer disappeared. àní àwọn nǹkan àmì wọ̀nyí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí lórí ilẹ̀ ayé This yìí. is one of the signs that we have seen upon the ọ̀pọ̀lọpọ̀ ni face wọ́n of the tún earth. kọ sínú ìwé ìròyìn pé àwọn rí ọkọ̀ náà tó nǹkan mìíràn tó ń sọ̀kalẹ̀ lórí ilẹ̀ ayé yìí tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Some others testified that these flying saucers actually landed on the earth. tí wọ́n sọ pé àwọn bíi tó ń dàbí àwọn ẹranko àbí èèyàn ń yọ nínú àwọn ọkọ̀ náà tó ń bá àwọn èèyàn And sọ̀rọ̀. talked about some beings coming out of the flying saucers and talking to human beings. àwọn wà ní kí ni eléyìí fi hàn wá. What is this telling us? àwọn ọlọ́mọ̀jẹ́ ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ nísìnyí pé àwa nìkan kọ́ ló wà lórí ilẹ̀ yìí. Some scientists believe now that it's not only man that is Bíbélì sọ alive. pé aṣiwèrè máa ń sọ pé Ọlọ́run kò sí tẹ́lẹ̀ ni. The Bible says it is the fool that says there is no wọ́n ní God. wọ́n bàjẹ́ wọ́n sì ń ṣiṣẹ́ ìríra. And they continue in their wickedness. Ọlọ́run wà. But indeed there is àwa God. fẹ́ kí wọ́n mọ̀ pé I want you to know àwa ènìyàn nìkan kọ́ ló wà nínú afẹ́fẹ́ wọ̀nyí. that it's not only man that is living around wọ́n here. gbé ojú rẹ̀ sókè wọ́n yóò rí ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀. Look up and lift up your eyes and you will see a great number of bí ìràwọ̀ stars. ṣe pọ̀ tó aláìlóye wọ̀nyẹn. For as those stars are there in the o rò heavens, pé wọ́n kàn wà ń bẹ̀ lásán ni. do you think they are just there for nothing? àwọn olómọ̀wé ìmọ̀jìyàn ti bẹ̀rẹ̀ sí ní wo inú ọ̀run. Many scientists has begun to look into the heavens. wọ́n fi gbogbo kámẹ́rà wọ́n fi ojú wọ́n fi ń wá nǹkan tó wà nínú ọ̀run pé àbí nǹkan kan wà lọ́hùn-ún. Using all kinds of telescopes to examine whether there are living kí ni beings wọ́n over rí there. lọ́hùn-ún. What have they found wọ́n out? rí i pé bí àwa ṣe wà lórí ayé yìí. They have seen that as we are upon pé the wọ́n earth, rí ọ̀pọ̀lọpọ̀ ayé ní rìbìtìrìbì bẹ́ẹ̀. so do they see different earths over òkúta there also. ràbàtàràbàtà ni ó wà nínú ọ̀run lọ́hùn-ún. Huge mountains and rocks are over there in pé the ayé heavens. táwa wà yìí àwọn náà ń dúró nínú afẹ́fẹ́ ni. And that even as this earth is existing in space, so Àní- are those others in àní space òṣùpá also. tá a rí tó dàbí òkúta kan lókè lọ́hùn láti The òṣùpá moon that yẹn. we see as a small sphere over there in heaven, nígbà tí wọ́n rán ọkọ̀ sínú òṣùpá yẹn when sẹ́. they send their vehicle over there to the moon, táwọn astronaut náà tó ń ti orí òṣùpá wo ayé. and the astronauts look from the moon onto the earth, wọ́n rí i pé àwa tá a wà lórí ayé gbà àwọn náà dàbí òṣùpá lọ́hùn ni. they saw that the earth looks just like the moon looks to àwa us kàn from dàbí the òkúta moon. ràbàtà kan tá a dúró nínú afẹ́fẹ́ náà ni. The earth looks to them as a small sphere that is suspended in space. ṣùgbọ́n àwa kàn tóbi ju òṣùpá lọ ni. But the earth is just a little bigger than bẹ́ẹ̀ the moon. gẹ́gẹ́ ni àwọn ọlọ́mọ̀jìnlẹ̀ ti bẹ̀ sí fi kámẹ́rà wọn wo ọ̀run bẹ́ẹ̀. So have they found. náà rí i pé ọ̀pọ̀lọpọ̀ òkúta ràbàtà bẹ́ẹ̀ ló pọ̀ nínú ọ̀run And they lọ́hùn-ún. saw that there are so many of those spheres in the heavens. wọ́n sì mọ̀ pé And by this they know dájú ohun kankan lè wà tó ń gbé lórí òkúta yẹn báwa ṣe ń gbé lórí òkúta tá à ń pè ní ayé yìí. that there are perhaps maybe some other things living over in those other things. Ọlọ́run ti sọ nínú Bíbélì kò yẹ káà tún máa ṣe àṣeyèméjì mọ́. God has said in the Bible ó ní kò sí àríyànjiyàn mọ́sẹ́. that there is no pé confusion Ọlọ́run dá whatsoever. ọ̀pọ̀lọpọ̀ ayé. That God created many ìyẹn earths. nípa ayé yìí nìkan kan ló wà. And that this is not the only earth that àti is in heaven. ọ̀pọ̀lọpọ̀ ọ̀run. And there are many heavens. ó ní òun lòún dá
ohun gbogbo Said wọ̀nyí. he's the one that has Ó created sì all ti things. fara rẹ̀ hàn àwọn ènìyàn. And he has made himself known unto Kí o má ṣe man. kí o má ṣe sí àríyànjiyàn rárá That o. there may be no confusion or doubt. Aṣiwèrè ni yóò máa sọ pé Ọlọ́run ò sí. The Bible says it is the foolish that says there is no God. Hallelujah. Praise the Lord. Kí ni àwọn díẹ̀ tí mo fẹ́ kó hàn nísìnyí yẹn? This is what I want you to know now. Pé nígbà tí ìgbẹ̀yìn ayé bá ti ń dé bẹ́ẹ̀. That when the end of the world shall Ọlọ́run come, wá bẹ̀rẹ̀ sí ní gba gbogbo àwọn ẹ̀mí àwọn ẹ̀dá míì láti ọ̀run láti wá máa fara wọn hàn ayé yìí. God will allow spiritual beings to make themselves known. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní fara wọn hàn ní àwòrán tí ọlọ́kọ̀ yẹn ẹlẹ́pìlẹ̀ yẹn sọ pé òun rí yẹn. And these beings are the ones that have been seen in flying Tí saucers, wọ́n rò pé wọn ò mọ ibi táwọn ọkọ̀ yìí ti wá o. which men are confused about Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n. and afraid. Kí ni Jésù sọ pé ká máa wòye? But what did Jesus say we Ohun tí should Jésù watch sọ náà for? gan nìyẹn. These are the kinds of things that he said we should watch Ó for. ní ìgbẹ̀yìn ayé bá ti bẹ̀rẹ̀ sí ní dé bẹ́ẹ̀ He said sẹ́. at the end of the Ó world, ní àmì yóò wà nínú oòrùn, there shall be signs in the sun, yóò wà nínú òṣùpá, and in the moon, àti nínú gbogbo àwọn ìràwọ̀. and in the stars, Ó ní ìbẹ̀rù yóò máa bá gbogbo àwọn ènìyàn. and there shall be fear among the people. Inú ìwé Lúùkù orí This is kọkànlélógún in Luke chapter 21, láti ẹsẹ̀ ìkẹkàndínlọ́gbọ̀n. from verse 29. Ó ní àmì yóò sì wà nínú oòrùn àti ní òṣùpá. It says that when, and he spake unto them, Ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n. and verse 27, 25, Pé àmì yóò wà nínú oòrùn àti ní òṣùpá. and there shall be signs in the sun, Àti nínú ìràwọ̀. and in the moon, Àti lórí ilẹ̀ ayé gbogbo. and in the stars, Ìdààmú fún àwọn orílẹ̀-èdè. and upon the earth distress of nations, Nítorí ìpáyà àti ariwo. and perplexity. Àyà àwọn ènìyàn yóò máa já fún ìdèrù. Men start filling them for Àti fear, fún ìrètí nǹkan wọn ni kì í bọ̀ sórí ayé. and for looking after those things which are coming on Nítorí the àwọn earth. agbára ọ̀run ni a ó mì tìtì. For the powers of heaven shall be shaken. Hallelujah. Praise the Lord. Mo fẹ́ kó tó ń wo àwọn àmì tá a tún gbè sí lórí o. Let's begin to look at other signs. Gbogbo nǹkan tí Jésù ó ní àmì pé àwọn orílẹ̀-èdè yóò máa bẹ̀rù. Jesus said one of them is that fear shall grip the nation. Ìdààmú fún àwọn orílẹ̀-èdè nítorí ìpáyà. There shall be distress of nations with perplexity. Wọ́n rá wo a ti bẹ̀rẹ̀ sí ní ìkànnú ìwé ìròyìn. In the newspapers, we begin to Wọ́n sọ read nípa about ẹkọ́nọ́mì pé kò sí owó it. They're mọ́. talking that the economics is failing them. Gbogbo ìjọba ayé gbogbo ni wọ́n wà nínú ìgbèsè. All of the governments of the world are in debt. Àwọn tó ń rò pé àwọn lówó tẹ́lẹ̀ wọ́n ti wà nínú ìgbèsè. And those who are considered to be rich before are now in debt. Wàá bèèrè pé ta ni wọ́n jẹ lówó. And then you begin to ask, who do they owe this money Ta to? ni owó náà wà lọ́wọ́ rẹ̀? Who has this money? Kò yé wọn o. They do not know. Gbogbo ìjọba gbogbo ni wọ́n wà nínú gbèsè báyìí. All governments now are in debt. Àní nínú ìjọba ti Russia tí wọ́n náà Take ti the máa ń government sọ. of Russia, for Wọ́n ti example. wà nínú ìhẹ̀lá hílo láti bí They have been in ọdún sẹ́yìn. perplexity now for so long. Wá wo ìjọba Amẹ́ríkà ibi tó dà ń pé oúnjẹ sì kù sí. Even in America, wherein there is Àwọn supposed to náà be tún prosperity, kígbe pé owó ò sí they are mọ́. shouting now that Wọ́n náà there is wo no ibi tí wọ́n náà government. wà. And look at your own country. Oye tí ohun tí kọ́bọ̀ ohun tí wọ́n sọ pé níbi ọ̀pọ̀lọpọ̀ bí 20 ọdún sẹ́yìn. 20 years ago, Ohun tí kọ́bọ̀ lè rà what it is that a penny could buy, sílé mẹ́wàá ò lè rà mọ́. now you cannot buy them for 10 naira. O mọ̀ pé ìgbẹ̀yìn ayé ti dé bí. Then you know that the end of the world ìgbẹ̀yìn ayé is ti here. dé sẹ́. It is a sign of Ohun the tó mú end. kí gbogbo orílẹ̀-èdè máa wà nínú ìdààmú nìyẹn. And this is why the nations are in perplexity. Hallelujah. Praise the Lord. Àní àtúnṣọ nípa àmì tí a ní yóò wà ní òòrùn àní òṣùpá. And also there is said a sign shall come and be in the stars in the heaven. Gẹ́gẹ́ mo ṣe sọ láìpẹ́ yìí. Even as I have said Mo ní before, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gba gbogbo àwọn ẹ̀dá wọ̀nyẹn láàyè láti máa wá fara wọn hàn lórí ayé God is yìí. allowing those beings to make themselves manifest Tó on mú the kí ẹ̀rù earth. máa bá gbogbo àwọn ìjọba tó ń And rí this wọn is yẹn. causing fear for the kingdoms of the Wọ́n world. bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé àwa nìkan kọ́ la wà lórí ilẹ̀ yìí o. They begin to wonder if man is the only thing that exists in the Ìwọ náà in the mọ̀ heaven. tẹ́lẹ̀ pé Amẹ́ríkà àti àwọn ará Russia kọ́ jẹ́ ọ̀tá tẹ́lẹ̀. You know that Americans and Soviet Union were enemies Pé before. ìjọba yìí ń bá ìjọba tọ̀hún jà Two tẹ́lẹ̀. governments were always antagonistic to Ṣùgbọ́n each other. wọ́n ti wá ń wòye nísìnyí pé But now they have been pé wondering ó mà ṣeé ṣe kí àwọn kan wá gbógun ti ayé igan that láti it's ọ̀run lọ́hùn possible wá. for some forces from above
to attack them. Tó bọ́ wá ń rí pé kì í ṣe àwa nìkan la wà nínú àwọn sọ́mọ̀ yìí. Because they are now believing that we're not the only ones that Pé are àwọn tí wọ́n in ń the rí universe. àwọn tí wọ́n ń rí tí wọ́n sọ pé wọ́n ń fò wọ̀nyí yìí. That these flying saucers Wọ́n máa lè jẹ́ àwọn ẹ̀dá kan tí wọ́n fẹ́ wá gba ayé yìí padà kúrò lọ́wọ́ wọn. may perhaps be beings who want to occupy and Wọ́n fẹ́ possess gba the ayé kúrò world. lọ́wọ́ àwọn ènìyàn. Who wants to take the world from Ṣùgbọ́n ó man. ti ò Jésù ló máa gba ayé yìí. But that is not so. Only Jesus will possess Olúwa the ló earth. ń fẹ́ gba ayé yìí padà sí ọ̀dọ̀ rẹ̀. For Jesus wants to repossess the Òun ló ń world. gba àwọn ẹ̀dá rìn láyè láti máa farahàn And by bẹ́ẹ̀. this he allows these beings Láti to máa mú manifest ìbẹ̀rù themselves. bójó bá àwọn So ẹlẹ́ṣẹ̀. that sinners shall be afraid. Ohun tí ó ń ṣẹlẹ̀ nìyí o. This is what is happening. Mo tún fẹ́ ìṣàtúnkànú ìwé ìròyìn láìpẹ́ iṣẹ́. In the newspapers Ní recently, nǹkan bí ọdún méjì sẹ́yìn. about 2 years ago, Àwọn tó ń pè ní kọ́símọ́nọ́ọ̀tì àwọn ará Rọ́ṣíà tó máa ń lọ sínú afẹ́fẹ́. the Russian cosmonauts Àwọn náà wà nínú afẹ́fẹ́ who lọ́hùn-ún. traveled all the way to the Àwọn náà wá sọ ìjẹ́rìí sí they iṣẹ́. gave a testimony Nígbà tí wọ́n ń wò láti inú fèrèsé wọn nínú that when ọkọ̀ they looked out of òfurufú the náà. window of their satellite, Wọ́n rí àwọn ẹ̀dá abàmì bíi mẹ́rin they kan. saw about several strange beings Tán dàbí áńgẹ́lì. that looked like angels. Màá gbọ́ o. Listen to this. Àwọn ará Rọ́ṣíà kẹ̀rẹ̀ àwọn rò pé kò sọ́lọ́run rárá o. And these are Russians who say there is no God. Àwọn ìjọba ará Rọ́ṣíà wọ́n ti sọ fún gbogbo àwọn èèyàn pé wọ́n má gbàgbọ́ nínú Ọlọ́run The kankan. government of Russia has made it official that they are an atheistic Fún country. ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣe ni wọ́n tẹrí gbogbo àwọn For tó ń many gba Ọlọ́run tó bá. years, they persecute and bow down those who believe in Gbogbo any àwọn tó ń kind of gba Ọlọ́run tó God. wọ́n tí wọ́n sínú túbú. They put them in jail and in prison. Gbọ́n ní kí ló wá ń ṣẹlẹ̀. But what is it that is happening? Wọ́n sọ pé ẹ̀kọ́ ìjìnlẹ̀ nìkan náà àwọn gbàgbọ́. They said all they believe is the study of science. Nígbà tí ẹ̀kọ́ ìjìnlẹ̀ wọn gbé wọn jónú ọ̀fọ̀ afẹ́fẹ́sẹ́. And when the scientific findings took them up in the way into the Ara heavens, wọn náà fèrè àjò fojú àwọn sọ pé àwọn they rí àwọn saw ẹ̀dá tó ń by dàda áńgẹ́lì. themselves that there are beings out there Pé that àwọn look like áńgẹ́lì wọn ni wọ́n angels. dúró sínú afẹ́fẹ́sẹ́. And they said these angels were standing Wọ́n sọ in pé wọ́n rí the wọn tí air wọ́n ní ìyẹ́ báyìí. with wings. Pé àwọn mẹ́rin náà rí. And they said there were 4 of Ẹ̀rù them. sì bá gbogbo àwọn kọ́símọ́nọ́ọ̀tì náà. And these cosmonauts were afraid. Arákùnrin àti arábìnrin. Friends, Láti ìgbà táwọn arábìnrin sọ̀kalẹ̀ tán wá sọ èyí àṣírí yìí fún àwọn when ará they came Rọ́ṣíà. back and revealed this to testimony to Russia, Láìpẹ́ jọjọ ni àwọn ará Rọ́ṣíà bẹ̀rẹ̀ sí ní sọ pé kóníkàgó máa ṣe ìsìn tán bá fẹ́ o. not too long after that, people began to change their view, and Nítorí- Russia nítorí said they can now worship Àwọn any ará God Rọ́ṣíà they want. nísìnyí wọn ò sọ pé àwọn ò gbà Ọlọ́run gbọ́ mọ́ o. And Russians now do not say they don't believe in Wọ́n ti God. bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn wọn láì láti máa sin Ọlọ́run tí wọ́n bá fẹ́ o. People that live in that country are now allowed to worship Arákùnrin any God àtàwọn they má jẹ́ want. kẹ́nikẹ́ni ó tàn ẹ́ jẹ pé kò sọ́lọ́run o. Friend, let no man deceive you that there Ìbéèrè is sọ no pé God. aṣiwèrè ni ó sọ The pé Ọlọ́run ò Bible says sí. it is the foolish that says there is no Wọ́n God. bàjẹ́ wọn ò ń ṣiṣẹ́ ìríra ni. And they are corrupt and walking in Gbogbo àwọn tí wọn ò iniquity. fẹ́ fi ara wọn sí abẹ́ òfin kankan náà máa ń sọ pé kò sọ́lọ́run. Those are the people that say there are no God, and those who do not want to subject themselves to any Ohun tó ń authority. ṣẹlẹ̀ nìyẹn. This is what is happening. Ṣùgbọ́n Ọlọ́run ń bẹ. But God is in Gbogbo àwọn existence. ẹ̀dá alàyè tá a sọ pé ó ń fara hàn lójijì fáwọn èèyàn wọ̀nyẹn sẹ́. All of these beings that are manifesting Ọlọ́run ló dá themselves wọn. were created by Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní God. gba kí nǹkan wọ̀nyí láàyè láti máa ṣẹlẹ̀ lórí ayé láti máa dẹ́rùbà ìyẹn ẹlẹ́ṣẹ̀. And God is allowing these things to manifest themselves so that you sinners can be afraid. Wàá sọ pé ṣé ìta ẹ̀ ń gbọ́ ní lórí ìyàtá ẹ̀ ń kà ní ìwé ìròyìn ni bóyá irọ́ náà ń pa. You might say perhaps it's a lie from the Jẹ́ newspaper. kí èmi wá sọ èyí tí èmi fojú ara mi rí fún ẹ. But then I will tell you about that which I have seen Kó lè mọ̀ myself, pé that you might know láti indeed ẹnu ẹni tó fojú ara rẹ̀ rí gan-an léléyìí o. that an eyewitness is testifying unto you. Láti lè fi hàn fún ẹ pé ìgbẹ̀yìn ayé ti dé So tán unto sẹ́. you that the end of the Jésù world sọ is pé tá a bá ti there. bẹ̀rẹ̀ sí ní rí gbogbo àwọn àmì wọ̀nyí sẹ́ ká mọ̀ pé Jesus ìgbẹ̀yìn ayé said, ti dé. when we begin to see these signs, we should know that the Kí end wọ́n of the world is kẹ́lẹ́ṣẹ̀ at kó wá hand. ronúpìwàdà torí pé ìgbẹ̀yìn ayé dé sẹ́. So that you sinner must repent, for the end of the Ọ̀nà world kan ṣó is sì ní here. ọ̀nà tí o lè gbà rí And there ìgbàlà. is only one way by which we can be Jésù saved. Kristi sì ní ọ̀nà náà. And Jesus Christ is the way. Hallelujah. Praise the Mo Lord. sọ ohun tí èmi fojú ara mi rí nígbà tí I mo will wà ní tell ọmọ you that ọ̀dọ́. which I have seen when I was a younger Mo man. wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nígbà náà. I was in the elementary school at that Bóyá time. mi ò ju ọmọ ọdún mẹ́jọ bíi mẹ́sàn-án. Probably about 8 or 9 years old. Èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi tó fi ọdún mẹ́ta jù mí lọ la rí nǹkan náà.
My brother and I, who was older than me by 3 years, Nǹkan tí a rí yìí kì í ṣe pé a rí lójú oorun, a wà lójú ayé ni o. we actually saw this being when we were awake. Ní nǹkan bí agogo 9 alẹ́ ni sẹ́. At about 9 p.m. Ní ìlú wa ní Ìjẹ̀bú Igbó ni mo ti rí eléyìí. in Ijebu Igbo, I saw this thing. Àní ní nǹkan bí ago 9 alẹ́, màmá wa sọ pé ká lọ kó àwọn adìyẹ. My mother had just told us to go ahead and gather the chickens into their home. Kò sí iná ní ìta lọ́jọ́ náà. And that particular day, there was no electricity out. Ṣùgbọ́n wá gbé àtùpà kékeré kan lọ́wọ́ láti lọ kó àwọn So we took adìyẹ a small wọ̀nyẹn. lantern and went out to gather the chickens. Èmi mo gbé àtùpà yẹn lọ́wọ́. I held the chicken. Ẹ̀gbọ́n mi sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn adìyẹ ń kó wọn sínú àgò níbi I tí held àwọn the adìyẹ lamb, wọn. and my brother began to gather the chicken. Ní ìta ilé àwà. And we were outside of the house. Ni mo wá rí mo kàn sí pé iná náà bẹ̀rẹ̀ sí ní bọ̀ bí ìgbà tí ẹnìkan ń gbé iná tó dàbí fluorescent ń bọ̀ lágbélé. And I began to see a light approaching unto us like unto a fluorescent light. Mo pé tó bá rí ẹni tó gbé iná ńlá wá rí pé iná yẹn máa bí ìgbà tí ẹni tó bá ń rìn bọ̀. Ìgbà tó ń lọ sí patí lójú mi. It looks to me as if somebody was approaching with a fluorescent light. Mo wá lọ sí ẹ̀gbẹ́ ilé láti lọ wo iná náà tó ń bọ̀ àti ẹni tó And I gbé iná náà moved to the bọ̀. side of the house to see who it was that was coming and who it was that was carrying the light. Kí ni mo wá rí o? And what did I see? Mo rí nǹkan náà bí ẹyẹ. I saw this thing that looked like a bird, Ṣùgbọ́n iná ni. but it was a light, Ó sì ń fò. and it was flying. Kì í ṣe pé mo rí láti inú àwọn sọ́wọ́n, ó wà bí orí kò ju bí orí ilé wa ni o. And it was just as high about in the heavens, as high as just the roof of our Ó ń house. bọ̀ láti ọ̀nà sí ọ̀nà ọ̀dọ̀ wa níwájú ilé ibi tí And it mo wà was yẹn. approaching the house. Iná rẹ̀ ni mo rí tó ń bọ̀ bí ìgbà tẹ́nìkan gbé láńtànì níwájú And I saw ìgbẹ́lé. the light simply just approaching. Ìgbà tí mo kọ́kọ́ rí nǹkan náà, And when I saw this light, ẹ̀rù ò bà mí, mo kàn dúró mò ń wò náà ni. I was not afraid, I was just watching it. Ó sì ń bọ̀ lọ́dọ̀ bí ìgbà tí ẹyẹ bá ń fò ni. And it kept coming onto me like I was seeing a bird that was Ẹ̀gbọ́n mi tó ń flying. kó adìyẹ nígbà tí ó rí i pé mo ti gbé àtùpà kúrò. And my brother who was gathering the chicken, when he saw that I had my Ló ń pè mí pé attention, padà gbátùpà rà. he began to call me to come back so that he can see with the lamp. Nígbà tó náà rí iná náà tó ń bọ̀ And láti then ní orí he nílẹ̀lẹ̀. saw that light coming. Lòun náà bá kúrò níbi tó ti ń kó adìyẹ ló ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. And then he came towards me Ìgbà also. tó súnmọ́ mi tó náà wá rí iná yẹn pé kì í ṣe iná kan, kì í ṣe làtí, kì í ṣe láńtàní. And when he saw this light in the heavens that was approaching Tó rí i pé also, nǹkan náà ń fò bí ẹyẹ báyìí ni. and he saw this thing that was flying like Ohun a tí mo sọ bird, yìí ó tóbi, ó dàbí ìgbà tí èèyàn bá rí gúnugún. it looks to me like when somebody sees a spirit. Ó tóbi tó gúnugún àbí àṣá. It's quite large in the heavens. Ó sì ń fò bọ̀ tó lọ́nà ọ̀dọ̀ mi sẹ́. And it was flying towards Ṣùgbọ́n me. iná ni. But it was just light. Ó dàbí ìgbà tí èèyàn bá rí iná globe electricity. It looks like an electric light Ṣùgbọ́n ó bulb sì ń bọ̀. that was just approaching and Ṣùgbọ́n ẹ̀rù ò bà flying. mí, mo kàn ń wò náà ni pé kí leléyìí. And I wasn't afraid, and I just kept watching and wondering what Ṣùgbọ́n it bí was. ẹ̀gbọ́n mi ṣe rí, But as my brother saw it, ẹ̀rù bà he gidigidi. was afraid, Ló sì sá padà. and he panicked Ló ní ẹgbà mí. and started screaming. Ìgbà tèmi náà sì gbọ́ bẹ́ẹ̀. And when I heard Èmi náà that, bá tún sáré tẹ̀lé. then I ran after him. Ṣùgbọ́n nígbà tí kinní náà ṣe rí wa pé à And ń as sá, soon as this light saw that we were running away, ìṣòro ẹyẹ náà bá sá padà. the bird disappeared. Ó sá padà ní. He ran back. He Ó moved kàn back. yójú padà, òun náà bá tún fò lọ sọ́nà And he ibi turned náà. around and started flying away. A sá padà wọnú ilé. And we entered the A house. sọ fún màmá wa pé And we told our a rí mother nǹkan náà tó ń fò bí that náà. we saw this thing, a light flying in the Màmá heavens. wa rò pé irọ́ là ń pa ni. And she thought we were lying. Ṣùgbọ́n gbà tí màmá wa bọ́ sí ìta, But when she came out, kò rí nǹkan náà o. she did not see anything. Ṣùgbọ́n ó ń gbọ́ tí àwọn onílé kejì sọ pé àwọn náà rí nǹkan náà. But she was hearing the people in the next house also confirming the Àwọn fact. àgbàlagbà tó ń gbé lékè táwọn wà lẹ́kùlé. Older men in the other house at the Àwọn náà sọ backyard, pé àwọn rí nǹkan náà tó ń fò bí then iná. they saw the thing flying like a Kí wọ́n máa light. ń pè ní àdúgbò wa nígbà náà? But it was referred to in our Wọ́n máa ń area pè ní ìràwọ̀ tó já látòkè. as a star that fell from the Ìgbọ́n heavens. táwọn máa ń pè ní ìràwọ̀ tó já látòkè A nìyẹn. star that fell down from the Ṣùgbọ́n heavens. nígbà tí mo di ọ̀gbọ́njú, But after I grew up tí mo lọ sí ilé ìwé gíga,
And I went into the Kí college. ni àwọn olóyìnbó pè ní ìràwọ̀ tó wà lókè táà ń rí wọ̀nyẹn? What did a scientist call the stars that Wọ́n we ní see in òkúta heaven? ràbàtà ló wà lókè lọ́hùn ni o. They said it's a huge rock. Ṣùgbọ́n èyí tèmi rí lọ́jọ́ yóò kì í ṣe òkúta ràbàtà o. But what I saw over there that day was not a huge Gbogbo tó bá rock. jẹ́ òkúta ló ń jábọ̀ But pẹ̀lú it iná o. was a rock that was falling down Kò ní lè like sá light. padà nígbà tó rí wa o. It would not be able to go back when he saw. Ó máa sá títí ó máa jábọ́ títí ó máa fi lulẹ̀ It ní o. will keep falling under the force of Ó gravity. ti o, eléyìí kì í ṣe òkúta o. So that was not a Eléyìí rock. dàbí ọkọ̀ ni. This looked like a vehicle. Eléyìí dàbí pé nǹkan kan wà nínú ọkọ̀ náà tó sá padà tó It looked like there was a flying object that could move forward and tó backward tún lọ sọ́nà ọbì mìíràn. and turn in different Àní directions, eléyìí dàbí ẹyẹ níṣẹ́. which looked to me like a Eléyìí ni bird. àwọn àwọn ọ̀jọ̀gbọ́n rí nísìnyí tó ń sọ pé ohun tí àwọn tó ń lé àwọn ọkọ̀ ojú òfurufú sẹ́. This is what scientists are seeing today. Eléyìí ni àwọn àmì tí Jésù sọ pé yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nígbà ayé And yìí. these are some of the signs that Jesus said Ọ̀pọ̀lọpọ̀ will nǹkan happen wọ̀nyí at the láti end bẹ̀rẹ̀ of sí the ní world. rí ìgbà ayé iṣẹ́. Many of these things we have been seeing Ó ń in the fi hàn world. wá pé ìgbà ayé ti It's dé o. going on to us at the end of the world. Onígbà It's tí here. o bá ń rí nǹkan wọ̀nyí kí ló yẹ And kó o ṣe o. Jesus says, when you see these things, what should you do? Kò sọ pé kó bẹ̀rù tó bá jẹ́ ọmọlẹ́yìn Kristi o. He didn't say you should be afraid. Ó ní kó wá gbójú rẹ sókè ìgbà ayé He ti said, mọ́lé. lift up your eyes for the end of the world is at Ìgbàlà hand. rẹ ti súnmọ́ ìdílé Your arákùnrin tó bá jẹ́ ọmọlẹ́yìn redemption Kristi. draweth nigh. Ṣùgbọ́n tó o bá kì í ṣe ọmọlẹ́yìn Kristi, But if you are not a ó Christian, mà ṣe fún ẹ o. it's a sorrowful state. Ogun àjàkáyé ìgbẹ̀yìn ti dé tán o. For the end of the world, the last Èyí war tí yóò is pa here. gbogbo ayé rẹ̀. That shall destroy the whole Èyí tí world. Jésù sọ pé tí ò bá yẹ pé a dá ọjọ́ náà dúró sẹ́. Wherein Jesus says, if the day is not shortened, Yóò sí ẹlẹ́ran ara tí ìbá kù. there shall no flesh be Ó ní saved. ṣùgbọ́n torí ti àwọn àyànfẹ́ tí yóò wà For lórí the ayé sake nígbà for náà. because of the elect shall be on the earth A ó at that dá time, ọjọ́ náà dúró. the day shall be short. Arákùnrin àti arábìnrin. My friend, Ǹjẹ́ wọ́n pẹ̀lú àwọn àyànfẹ́ náà? are you a part of this elect group? Jésù pé ọ̀pọ̀ kò bá di Jesus ọmọ náà. is calling you to come and Wá become a di child ọmọlẹ́yìn of God, Kristi. to come and become a Wá disciple gba of Jésù lẹ́nu gẹ́gẹ́ Jesus. bí Olúwa tó Come gbàlà and rẹ̀. accept Jesus today as your Lord Àwọn and àmì tí a ní Savior. ká máa wò àti rí wọn. These signs are happening. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní wo àwòrán wa wo ayé àdúgbò rẹ nísìnyí. Look around you. Wo ìyàn tó ti bẹ̀rẹ̀ sí ní jà. Look at the famine. Wo oye tí wọ́n ti máa ń ta bí oúnjẹ bí gàrí bí ogún ọdún sẹ́yìn. Look at inflation. Èló náà ń ta dáná gàrí nísìnyí lójú How ara much is a rẹ̀. little bowl of gari costing now? Ìwọ náà mọ̀ pé ìgbẹ̀yìn ayé ti dé And sẹ́ẹ̀. it's a sign to you that the end of the world is Ìyàn here. ìgbẹ̀yìn la tó bẹ̀rẹ̀ sí ní rí Because yẹn. this is a sign of famine at the Ìwọ end náà of bẹ̀rẹ̀ sí ní rí time. pé kò sí owó kò sí oúnjẹ kò sí iṣẹ́ mọ́. You just find out that there's no money, a job is so difficult to Àní find. ìgbẹ̀yìn ayé ti dé It is sẹ́ẹ̀. to tell you that the end of the world is Gbọ́n kí here. ni wọ́n kí wọ́n wá ṣe báyìí o. What are you supposed to do? Jésù sọ pé kó wá ronúpìwàdà. Jesus says you should repent. Nítorí pé Jésù ṣetán láti máa pèsè fún ìwọ ni o. Because the Lord Jesus is willing to provide for you. Yóò sì gba ìwọ là. And He shall save you. Yóò sì fi ọ̀nà hàn ẹ́ ọ̀nà tí ìwọ yóò rìn. And show you the way in which you should go. Nítorí pé ìgbẹ̀yìn ayé ti sọ ti ó ti dé tán sẹ́. Because the end of the world is Bọ́ọ̀fù here. àti Pétérù sọ. Hear what Peter said. Bíbélì sọ fún wa pé The Bible says unto us pé Ọlọ́run ti fi ayé ìpamọ́ fún iná ní ìgbẹ̀yìn ayé iṣẹ́. that God has saved this world to be destroyed by fire. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise God. Ní Pétérù kejì, In 2 Peter orí ìkẹta, chapter 3, láti ẹsẹ̀ ìkíní rẹ̀ mo fẹ́ kà fún yẹn. I will start reading from verse 1. Ó ní olùfẹ́ ẹ̀. And it says, Beloved, Èyí ni ìwé ìpè tí mò ń kọ sí yín. this second epistle I write unto you, Nínú méjèèjì náà ni èmi ń rú inú funfun in yín both which I sókè. stir up your pure mind Nípa by way of rírán yín remembrance. létí. By way of Kí remembrance. ẹ̀yin kí ó lè máa rántí ọ̀rọ̀ tí a ti ẹnu àwọn wòlíì mímọ́ sọ jáde That ye may ṣáájú. be mindful of the words which were spoken Àti before by the òfin Holy Olúwa àti Prophet, olùgbàlà wa láti ọ̀dọ̀ àwọn apọ́sítélì yín. and the commandment of us, the apostles of our Lord Jesus Kí Christ. ẹ kọ́ mọ èyí pé Knowing this first, nígbà ọjọ́ ìkẹyìn that there shall come in the last day àwọn ẹlẹ́gàn yóò dé pẹ̀lú ẹ̀gàn wọn. scoffers walking after Wọ́n their ò máa rìn own laws, nípa ìfẹ́ ara wọn. after their own Wọ́n ò laws, sì máa wí pé and saying, níbo ni ìlérí wíwá where rẹ̀ is gbé the wà. promise of his coming? Arákùnrin àtàbí tó ń gbọ́ mi. My friend, Ìwọ náà lè máa sọ bẹ́ẹ̀ pé. maybe you are saying the same thing, Wọ́n ti sọ bẹ́ẹ̀ títí that I have heard this before, Pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àwọn bàbá mi sọ bẹ́ẹ̀ pé that Jésù ń bọ̀. my father has said the same thing, that Jesus Wọ́n sọ is pé ìgbà coming, ayé dé kò sí ìdí and that the síbẹ̀. end of the world is here. Ó And sì ń gbé Bíbélì sọ fún wa o. what does the Bible tell us?
ó ní láti ìgbà ó ní nítorí èyí ni wọn kò mọ̀. Therefore, things they willingly are ignorant of. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àìfẹ́ mọ̀ ni. Willingly. Pé nípa ọ̀rọ̀ Ọlọ́run lé àwọn ọ̀run ti wà láti ìgbà That by the àtijọ́. word of God the heavens were of old. Àti tí ilẹ̀ yọrí jáde nínú omi tó And sì the gbó nínú earth omi. turning out of the water and in the water. Nípa èyí tí omi bo ayé tí ó wà nígbà náà tí ó sì ṣègbé. Whereby the world that then was being overflowed with water. Ṣùgbọ́n àwọn ọ̀run àti Perished. ayé tí ń bẹ nísinsìnyí. For the heavens and the earth which are now Nípa ọ̀rọ̀ kan náà. by the same Bí a word ti tọ́jọ́. are kept in store, Àtòjọ bí ìṣúra fún iná. reserved unto fire against the Àpà day wọ́n of mọ́ judgment de ọjọ́ ìdájọ́ àti ìparun àwọn aláìhùwà bí Ọlọ́run. and perdition of ungodly men. Arákùnrin àti arábìnrin. Friends, A ti ṣayé ìpamọ́ fún ìparun tá a this ní ó bọ̀ world yìí. has been kept for perdition and judgment. Pé ìgbà wo ló máa ṣẹlẹ̀? When is this going to happen? Àwọn àmì tí Jésù níta bá ti ń rámì ìwọ̀n ká mọ̀ pé ó ti súnmọ́ sílé náà là ń sọ fún ẹ yìí. It is when these signs that we are telling you begins to A ti rí fulfill. àwọn àmì náà. And we are seeing the Mo fẹ́ signs kó mọ̀ now. pé ohun I tá a sọ want you to know yìí that these that we are telling you kò now pẹ́ mọ́ o. is not a long time Ìgbà from tiwa now. yìí ni o. It's in this Ìgbà generation. tiwa yìí ni o. It is in this Ní ẹsẹ̀ generation. ìkẹjọ ó ní ṣùgbọ́n olùfẹ́. It says in verse 8, Beloved, Ẹ má ṣe gbàgbé. be not ignorant of this Òun one kan yìí pé thing. ọjọ́ kan lọ́dọ̀ Olúwa bí And ẹgbẹ̀rún one ọdún day ni is with the Lord as 1,000 years, o. Ẹgbẹ̀rún ọdún pẹ̀lú dàbí ọjọ́ kan and ni. 1,000 years as one day. Ní ẹsẹ̀ ìkọkànlá rẹ̀. In verse Ó ní 11, ìjẹ́ bí gbogbo nǹkan wọ̀nyí yóò ti yọ́ ni. seeing then that all these things shall be dissolved, Irú ènìyàn wo ni ẹ̀yin ìbá what jẹ́? manner of persons ought ye to Nínú be ìwà mímọ́ pé in gbó ni o. all holy Àti ìwà bí conversation Ọlọ́run ni o. and godliness, Ṣé wàá máa retí Jésù Kristi fẹ́? expecting the coming Nítorí of pé Jesus Jésù Christ. fẹ́rẹ̀ dé sẹ́. For Jesus is coming Jésù now. fẹ́rẹ̀ dé. He is coming Wá soon. ronúpìwàdà arákùnrin. Repent, Wá my bẹ̀rẹ̀ sí friend, múra sílẹ̀. and begin to Ó ní ẹni prepare. tó bá gbàgbọ́. It says, those Tí a who bá sì believe baptisi and is rẹ̀ baptized yóò yè. shall be Ẹni tí ò saved, bá gbàgbọ́ yóò and those who yè. do not believe shall be Tó o bá condemned. gbàgbọ́ tí mo sọ fún ẹ pé If ìgbẹ̀yìn ayé you do not lọ́tọ̀ ìfẹ́. believe that the end of the world O is ti here, dára rẹ lẹ́bi ọ̀rẹ́. then have you judged yourself. Tó o bá gbàgbọ́. But if you believe, Bí ọkọ̀ Nóà ìjọ kẹ̀yìn nì. like unto the ark Nígbà of tí wọ́n sọ fún Nóà Noah, pé ìgbà yẹn tó súnmọ́ dé sẹ́sẹ́. God has said, He's saying that the end is here. gbàgbọ́. But because he Ó believed, bẹ̀rù. he Ó feared múra sílẹ̀. and Wọ́n náà prepared. wàá múra sílẹ̀ báyìí. You have to Báwo start ló ṣe máa preparing múra today. sílẹ̀? How can you Wàá prepare? ronúpìwàdà kó gba By Jésù Olúwa. repenting and accepting Jesus Sọ pé as Jésù your wàá máa Lord. tẹ̀ sọ́tọ̀ Say, ọmọ tó tẹ̀lé báyìí. Jesus, Sọ àwọn agbénu omi Jésù. come and live Ẹ̀rí within ẹ̀ṣẹ̀ mi me. jì mí. Forgive me my Ṣé máa ṣe sins ìfẹ́ rẹ̀? so that I might do Bí your ìfẹ́ will. dẹ́ṣẹ̀ mọ́. I do not Wọ́n want máa to darí sin ìrìn láti anymore. yìí lọ. Direct me from now on. Àmín. Amen. Jésù fún mi lẹ́mìí mímọ́ rẹ sẹ́. Give me your Holy Spirit, Lord. Àmín. Amen. Olúwa bẹ̀rẹ̀ fún gbà tó ń We bọ̀ pray ìṣe. for these people, Dárí ẹ̀ṣẹ̀ Lord. jì wọ́n sẹ́. Forgive their Wọ́n lè má sins dẹ́ṣẹ̀ mọ́. that they might Ní sin no orúkọ more. Jésù lọ wá. In Jesus' Wọ́n lè máa name. múra sílẹ̀ fún Jésù. That they might begin to prepare Wá for the kọ̀rẹ́tì coming àti of the ọ̀tẹ́. Lord. Write to Evangelist Julius Ade, Gospel Distribution Ministry. If you have access to the internet, our web address is www.gospeldistribution.org. You have to spell that one out, gospeldistribution.org. Gospel distribution is one word. www.gospeldistribution.org. And you can send us email on the internet. Our email address is webmaster@gospeldistribution.org. webmaster@gospeldistribution.org. And you can also read all our literature on the internet freely. God bless you, and we'll see you again next time. In Jesus' name.